Gba visa tó travel. Láàárín ìṣẹ́jú márùn-ún ijó ẹ̀ máa yàtọ̀ sí èyí tó ti jó látàárọ̀. Hallelujah. Sọ fún yàn kan, bó o jíjó ayọ̀, bó o jíjó ayọ̀. Ìwọ ló mọ̀, ìwọ ló mọ̀ bó o jíjó ayọ̀. Ìwọ tán, mo mọ̀. Thanks for watching Oriogo Comedy TV. Kindly click on the red button, the notification bell, and please share this video for your friends and family. Please, Oriogo Comedy love you. And don't forget to share, comment.